da loni ifa re ni to ba ngo ifa eko ifa eku emi ifa eko gangan re wole ko jade ko fe ri atayo ko bi simi lo o pa lo wa owo to to owo o lo fi se itori anu fun alaboyun meta fun ojo meta laarin agogo kan si ago meta sori gbogbo awon to ja pojo ti won to ba mi ninu je ti won fi omo kan so ti won ni to fi ba mi ninu je ti won wa fi pa ni la kuni gbogbo ori sha lakeja bati ase ko yi lo ma ba mi paye won je oru te mu te mi se ni mo fi ya ni bi aba jona mo suno isha igba mi aburo mi gudo e ye ke so fun atele pele ba fo se wa ke ti je ka ko fe lo mi o ti o ko to sele bo yen ko bi awon lo won ko ni o se ni ko wa sare ba won ju to do won ngba ko ba ya te ba so e la ye loja orun ni le e toju ba koko mo lo ko mo ni so lo won mo ba won lo se ri oja temi wa yi anoda le ti won na 24 hours ti ni ko be ohun loja ti mo fe na I bet you do. I bet you do.